ta mo da ko mo no wa ta ba ti de awon ni won wole ni won ki gugu wa ni gugu je won ki baba ki on wa wole ki e mo rora olorun ma sa ja ri pe olorun ma sa je pe fu wa olorun ba le pa la fi afu ara ju wa yi lo ala na ju wa muhammad ida ku jama ni ma en ko ju ma olorun ma ti kai ala na ju wa muhammad inu asiwaju asiwaju ni baba lata na ti fi di oni ta wa nu re yi baba to ko yi be baba na bi pada be yi o ya albashiru aki wole yi eyin na ni pelu wa ni je nta ni bi yi eyin na tun ni lo ni baba Allah ba le mu ala fi a fun yi ni bayi lo mubashira bi ko do mi e wala wole yi ni pada an fi ri alquran ti ni baba wa ina mo se ku ba na le wole Allah ba sai ni e san lo ri ti o ko ala